Yorùbá wa kí Arẹwà Ọmọlọ́lá olórí ọ̀fọ̀gì. We wish you long life and prosperity. Happy birthday, happy birthday, happy birthday làwọn fi ń kọ́ lọ́jọ́ bí òní. Arẹwà obìnrin adọ́gbadélẹ̀ láàrin àwọn abo. Beautiful woman lèmi ń kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ dára tọ́pọ̀tọ́pọ̀. Mrs. Ọmọlọ́lá Olúwalànà aya Mr. Olúwaṣeun lèmi ń ké sí lọ́wọ́lọ́wọ́. Mama D-Square aláṣẹ àtolùdarí iléeṣẹ́ ìlànà course ti waist trainer nílùú London. Ó kú oríire ọjọ́ ìbí tòní tọ́ba ọláyé. Ọmọ tá a fi ń léèrè tá a kọ́ tọ́gbẹ̀kọ́ tó níwà rẹ̀ tó tún rẹwà bí ẹyẹ ọ̀kìn ó tún wá níwà tútù bí àdàbà. Ọmọ bàbá wa Chief Sanyaolu àti màmá wa Mrs. Sanyaolu lèmi ń ké sí wọn kí ọ gidi wọn lò ní kú ní rèwerèwe. Mọ́mí Darius àti Daniel àwọn ọmọ náà ní sẹ́kú mọ́ ọ lójú wọn kí ọ gidi ni ò ní mọ sàárè wọn lọ́lọ́ọ̀lọ́ wọn bá. Mr. Àbáyọ̀mí Àlàdé Adáramọ́lá apọ́nbẹ́porí ọkùnrin lọ́rọ́ mi wá wọ́n ní kí n wá kí ọ wọ́n ní kí n mọ̀ wípé more life more money more wisdom more wealth ló kọ́ lọ́rùn ọba mọ́ sàmì ẹ̀. Gbogbo àwọn ará London pátá ló kí ọ àti gbogbo ẹbí àtọ̀rẹ́ látòrí Ann Adáramọ́lá Susan Adáramọ́lá Dọlápọ̀ Adáramọ́lá Bùkúnmi Adáramọ́lá tóbi dórí Kingsley Ọ̀jẹ̀mbà. They all wish you long life and prosperity. Kọ́ ọ̀pẹ kárin kése kọ́ ọ̀pẹ láyé kọ́ ọ̀pọ̀ láàrọ̀. Ọmọlọ́lá o, ọlá ò ní tán nínú ilé rẹ̀. Omi òkun kì í gbẹ, omi ọ̀sà kì í gbẹ, ire ayé rẹ̀ ò ní gbẹ. Ìwọ lọmọ wọn nílùú Ẹ̀gbá Aláké, Ẹ̀gbá ọmọ òru ọkà, Ẹ̀gbá mọ̀nísà bí agbòǹgbò àkàlà lákéjọ bí ọmọ asẹ́ tí mú kíkan. Ìsàlẹ̀ oró wọn á dùn yùngbà. Ọmọ atẹ́wọ́gboyè ọmọ afírọ̀gboyè. Àtẹ́wọ́mẹ́wẹ́ wà ní bàbá yín bí gboyè ní òkú lákéjọ bí. Ṣé bí wọ́n ti ń ṣe ní Mẹ́kà ni wọ́n ń ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mú mi sẹ̀mìsẹ́mì ní Mẹ́kà, ẹ̀yìn modò ògùn lóde Ẹ̀gbá. Wọ́n ń gun òkè àràfá ní Mẹ́kà, ẹ̀yìn ń gun Olúmọ lóde Ẹ̀gbá. Pé bọ́ba márùn-ún fún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké. Ṣé bí gbogbo wọn ni wọ́n ń dádé? Olúbàrà ọba ni, Àgùrá ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Olówó òdùrú ọba ni. Aláké tẹ̀gbá ń kọ́ ọba ní ìṣesẹ́ bàbá ń bẹ lálàáfíà ara. Ẹ̀gbá mo sẹ́yìn orò wọn ò sẹ́tẹ̀ eégún, ọmọ agbóǹgbò àkàlà. Ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo ní kẹ́ ẹ wá forò yẹ̀ mí lé yín jọjọ́ sí ẹni kí n gúnyán funfun lẹ́lẹ́ kí n ro káàkán mi nùjọ. Èmi ṣe bẹ́ẹ̀ tán pẹlẹbẹ igi ni bàbá yín gbélé mi lọ́wọ́. Wọ́n ní ṣé mi ọmọ pé yùmú lóró òkè o. Àṣé nàmúnàmúnàmúnàmúnàmúnàmúnàmúnàmú lóró ó fi ìdílé bàbá tó bí ọlọ́mọ. Kùlẹ́ o ọlọ́jọ́ bí òní Ọmọlọ́lá Olúwalànà o. Mr. Àbáyọ̀mí Àlàdé Adáramọ́lá ló ní I wish you long life and prosperity. Ọ̀sẹ̀ mi. We wish you long life and prosperity.